وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة خلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله قد فاز فوزا عظيما. أما بعد فإن أدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم شر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار والعياذ بالله. أرجو فهم الله سبحانه وتعالى أفهمهم ومرسيرا وضريرا الله سبحانه وتعالى واتفين قطاع فاني بلاي وشواكو سورة الإسلام هم واسوسو كورا داموا لو أكا وقلنا وانتم النفسي إلى أن أدانا إلى الإسلام أدرا كدرا وقال بسوا ọkà ọkọ̀ nínú àwọn tí ó di olùgbàgbọ́bí àwọn tí ó máa jẹ́ mùsùlùmí ìtẹ́lọ́wọ̀n bá nífẹ̀ẹ́ sí ìlú ilé ayé tẹ́lọ́wọ̀n kẹ́kẹ́ nìkankan tó wá sílé ayé yìí wá jáde kó láyé yẹn àgbo jẹ́ mùsùlùmí olúwa ní wàhálà àtàwọn tó nà ilẹ̀ ọ̀hánù ti mùsùlùmí ẹ gbọ́dọ̀ kú àbí kẹ́ jẹ́ mùsùlùmí ìbáyẹlẹ́ tó láǹfààní kẹ́ fi rí ìdùn látọ̀dọ̀ ọlọ́mọ kẹrí ìyọnú ọlọ́mọba látàlá ìjẹ mùsùlùmí ẹni tọ́lọ́ ọba sọ ọlọ́mọ dáadáa bá wá nífẹ̀ẹ́ sí ọlọ́mọ fẹ́ dáadáa mọ́ ọlọ́mọ afọ́nà mọ́ láti jẹ mùsùlùmí àwọn ìdìpọ́pẹ́ la ń bẹ lórí ayé ṣùgbọ́n ọlọ́mọ bá kà wá kún ní àwọn tí wọn ò sí ní mùsùlùmí kì í ṣe ọpọlọ àti ọgbọ́n àti owó àtòyé ilẹ̀ mọ́ fi ní ìsìláàmù bí kì í ṣe pẹ̀lú nífẹ̀ẹ́ tọ́lọ́mọ àbí àdá sùpàdé wà dáadáa ọlọ́run ti fẹ́ dáadáa mọ́ wa o ó ti rúra dáró wa o àbí àdá sùpàdé wà dáadáa ohun táwa ṣe nínú iṣẹ́ tábì mẹ́ntẹ́ ìsìláàmù yẹn ni nílẹ̀ àmọ́lì sọ̀lẹ́hát nínú àwọn oṣù olóore àrùn ìmánu sọ̀yìn àti ìdàgbọ́n tó lálàáfíà eré tábì láǹfà láti fi mẹ́ntẹ́ ìsìláàmù yìí ọlọ́run kò fi jí nǹkan nìkan ayọ̀pọ̀lá téèyàn wa máa ń ní tí ìsìláàmù máa fi ń kó lọ́wọ́ ẹni àbí àdá sùpàdé wà dáadáa ọlọ́run máa fi ní ìsàdánwò fún un àtọ̀rọ̀ ìkẹ́ àtọ̀rọ̀ ọlọ́run ọba wà nípa muhammad sallallahu alaihi wasallam habibu salatu wasalam ìtòfin dájúmọ̀ salatu àyìnbófin dájúmọ̀ salam ọmọ bá nípa muhammad sallallahu alaihi wasallam àtàwọn aláàtàwọn sàhábà sì gbọ́n gbà gbọ́n ní ilé akéyàmì ìsàlẹ̀ ìbádà wà àrùsí ọlọ́run nítẹ̀síwájú nípa àwọn àyà ilé ìtàgbéyàwó nínú síwájú ìmọ̀ yìí dá àyà láti àyà 35 ìtì ọlọ́run bá sọ fún àwọn àyà tọ́lọ́run bá ti ń gbà wọn ìlú ẹ̀ lójú ìgbà gbogbo ìlú ìlú àníyá ayọ́ àdìdàdé náà hàn ìtàkùnlá ọ̀pọ̀tàgùn eléyìí ló wá sí ìlà àjẹ́ àyè tó fi sẹ̀mí ilé làádàkùn tó fi olú àníyá ìgbà gbogbo ìlú ìtàkùnlá ẹ̀rọ ọlọ́run ọ̀pọ̀tàgùn ilé ilé wá sí ìlà ara tẹ́ tó máa ṣe tẹ́ fi súnmọ́ ọlọ́run ọba yín òun náà ni ẹ máa wá ohun tẹ́ máa fi ṣàtẹ̀kùn lọ sílẹ̀ ọlọ́run ọba eléyìí ni àgbáyé eléyìí nípa bára wa ti ṣe mọ̀ ní ìbámu báwọn afá ti ṣẹ̀ṣẹ̀ láyé àṣìlẹ̀ ìfura wa nídìí ẹ̀jọ́ nípa ọ̀nà wo láti wá àsúnmọ́ ọlọ́run ọba wa sáàmọ́ fi ń tọrọ nǹkan wájú ọlọ́run kí làwọn nǹkan sáàmọ́ ń tẹ̀síwájú wọ́n tún yẹn bá dàbí tó da ó dàbí tútù síwájú wọ́n ní ó tẹ̀lẹ̀ tútù kí làwọn nǹkan táwọn náà dà síwájú tábìlì láǹfààní àti tẹ̀lẹ̀ tútù nílò ọlọ́run ọba wọn sọ̀rọ̀ olúwa fẹ́ ká da kankan síwájú ká lè fi tẹ̀lé ọlọ́run ọlọ́run kí làwọn wá dà síwájú ọ̀nà wo làwọn máa ń fi nǹkan náà dà síwájú à á ṣe níṣẹ́ ni káfí tọrọ yìí eléyìí ní ìbámu ṣàlàyé àwọn ọmọ amẹ́ni eléyìí níjẹ nítẹ̀síwájú nínú ẹ̀ ayàyè ọlọ́run ọba tí wọ́n sọ pé pé wà já ìlú fi ṣẹ̀bẹ̀rẹ̀ gbogbo oyún ẹ gbogbo dọwọ́ yín o nínú jẹ́ tí máa mójútó
tara se imani gbagbo dodo ona ni gbe waja ibu bi se ni e ma ja se dona do lowo ba o e ma ja jihad e ki jihad be ma la ma ri so dona do lowo wa ni jihad e ri do pe ni jihad bi ma na ul am ni tuma ala pa ko gbogbo ti yan ba ma se lojo ani islam lojo na do lowo ba subhanahu wa ta'ala li ilahi kalimatillah lati gbo oro lowo ba ga wa ibu tole kalimat al-kufr ati lati so gbo oro ti wa ta ko olohun ka so ni jo ma di petele ko olohun ba ma ga gbo ta ba ma se ti ba do ko olohun ba ma ga ninu oro abi ninu ise wa ele yan ara jihad bi mana ul am ke yan ku yan ka ma ko se jo oro olohun ara jihad ni tri pe to pe ko se jo oro olohun ko olohun ba le ma ga kese olohun ba le ma ga ẹni tó ń náà gbìyànjú tí ń sin lọ́wọ́ ọba subhanahu wa ta'ala ó mú tóun gígí ẹ̀jẹ̀ àdúrà lòun náà ṣe ẹni tí ń bá rẹ̀ kò fẹ́ kí ìjọsìn ọlọ́run bá wá payẹ́ lórílẹ̀ látorí òun lórí ọmọ òun àwọn àrọ́mọdé ọmọ òun ó wá sì gbìyànjú lórí eléyìí ẹ̀jẹ̀ àdúrà lòun náà ṣe ẹni tí ń náwó sójú ọ̀nà tó lọ́wọ́ ọba subhanahu wa ta'ala sílé ọlọ́run ọba ipé kí lọ ọlọ́run ọba ó gbọ́dọ̀ di ń tó wá rí dáadáa ó gbọ́dọ̀ di ń tó wá rí pẹ̀tẹ́lẹ̀ gbogbo ọdún táwọn yóò mọ wá rí kásílẹ̀ ọlọ́run náà sì lélẹ̀ wọ́n wá ń ṣe ìgbìyànjú lórí ẹ̀ wọ́n náwó lé lórí ìnà gbìfún náà àwọn tó kọ́ wọ́n mójútó wọ́n ṣàmójútó rẹ̀ wọ́n clean ẹ̀ wọ́n ṣe mọ́tótó rẹ̀ wọ́n gbà wọ́n á nù gbogbo tí báyìí wọ́n ṣe nínú ẹ̀ wọ́n gbìyànjú láti ṣe kó lè gba àjẹpẹ̀rẹ̀ igbe bí ọlọ́run ọba lélẹ̀ yìí tí wọ́n ṣe yẹn náà àlè jihad ni wọ́n gbìn kìlìmáìnà ẹlẹ́hàn pẹ̀lú ìjùmọ̀ alápapọ̀ olódìdí gbogbo táwọn náà bá ti ń ṣe lójú ọ̀nà ọlọ́run ọmọ ìyá wa kan ní òun ló kù dé ká tó kù àwa náà wá gbìyànjú nítọ́lọ́wọ́n bá fún wa à náwọ́ sí i a ṣẹ́ra pẹ̀lú ẹ̀ pẹ̀lú nítọ́lọ́wọ́n bá fún wa níta ń ṣe yẹn ní lábẹ́ òfin ẹ̀sìn jihad ni wọ́n gbìn ọ̀rọ̀ tó dá ká sọ jáde lẹ́nu tá a fọ̀rọ̀ ẹnu wa a fi dá wa lálẹ́ sáwọn èèyàn lọ́rùn a fọ̀rọ̀ ẹnu wa a fi pààyàn lẹ́kún ọ̀rọ̀ ẹnu wa ni a fi kódùnú bá wọn yẹn tẹ̀síwú tùmásíwú náà bí ìnà anáàsì à ń fọ̀rọ̀ ẹnu wa a fi ń fọ̀rọ̀ ẹnu lódùnú ní tó dá nígbà ìlẹ́nu wa sáwọn ọmọ ìyá wa eléyìí tá à ń ṣe yẹn náà ń kọ́ ara jihad ni wọ́n máa ń pè torí pé ọlọ́run bá ní wípé èyí gba góòlù ẹbẹ̀rù ọlọ́run ọkú olùkọ́wọ́lá ṣẹ̀dìyà ẹ máa sọ̀rọ̀ tó dá lẹ́nu ọ̀rọ̀ tó dá lẹ́nu tẹ́ bá ń ṣe yìí yusuf ilaku amalaku ọlọ́run máa fi kún àlámà yọ̀rọ̀ tí yín náà ṣe iṣẹ́ yín náà àtúnṣe ó máa débẹ̀ o látara ọ̀rọ̀ tó dá tẹ́ ń ṣe jáde lẹ́nu àṣẹ tá à ṣe ni jihad ni wọ́n pè tọ́lọ́run máa sọ̀rọ̀ lẹ́sàn lórí látara tá à ń fẹ́ràn ṣe gbogbo ń ta bá ti lé ń ṣe tó dẹ́ tó dà lábẹ́ òfin ẹ̀sìn ọlọ́run pẹ̀lú àgbọ́yé tó bá tó lọ́wọ́ ọba mu tó bá ti sunna lábẹ́ mu eléyìí ara jihad ni wọ́n pè wàhálà wà ní jihad àlẹ́ hàn án má ní jihad ní lè má ní ọ̀fọ́s ṣùgbọ́n ìgbìyànjú jihad pẹ̀lú ìtumọ̀ tó jẹ́ ẹlẹ́ẹ̀dì aládìáṣà àṣàlẹ́ṣà òun náà ni kìí jáde ní mùsùlùmí ká dojú kọ àwọn mùsùlùmí ká bá wọn jà ká bá wọn kẹfìrí jà àwọn tí wọ́n ṣe wípé wọn ò fẹ́ kí ẹ̀sìn ọlọ́run ọba kó máa ìmẹ́ lórí ẹ̀sìn lórí ilẹ̀ ọlọ́run wọ́n fẹ́ pa ẹ̀sìn ọlọ́run ọba wa mu wọ́n fẹ́ pa ìsìláàmù ká wá dájú kọ wọn ká bá wọn jà eléyìí wọ́n ń pè ní àlè jihad bilimaina alukas pẹ̀lú ìtumọ̀ tó jẹ́ títí mọ̀lídàṣẹ̀lẹ́ṣà méjèèjì náà ọlọ́run bá ti wá ń bá wa sọ̀rọ̀ ó ti ẹ̀jẹ́ sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn áyà ni ọlọ́run bó máa sọ lórí jihad alukas jihad wípé ẹ bá wọn kẹfìrí jagun bánábí náà bá ń sọ̀rọ̀ òun náà máa tọ́ka lórí wípé ẹ bá wọn kẹfìrí ẹ bá wọn jagun olúwarí wa kan ti náà ata aládàkú na fitina bẹ́ẹ̀ kú ní jínú gbólógbó ní bá olúwa ni ẹ bá wọn kẹfìrí jà ọkọ̀ ti náà wọn ẹ̀dàkú kọ wọn ata aládàkú na fitina tí o fi ní sí fitina lórí ilẹ̀ mọ́ tí o fi ní sí ìṣẹ́gun lórí ilẹ̀ ọlọ́run ọba mọ́ àwọn ọ̀sẹ̀ bọ̀ ni ẹ̀dàkú kọ wọn ẹ bá wọn fà á ata aládàkú na fitina tí o fi ní sí fitina ilé ìta mọ̀ sí ẹbọ ìṣẹ́gun pẹ̀lú ọlọ́run ìṣẹ́ wọ́n yàgò ní jíìnù kú lù lù lá tí ẹ̀sìn tí òun wọ́n bẹ lórí ilé ọlọ́run tó jẹ pé ìjọ ọmọ sí fọlọ́run bá nìkan òun náà ni ó máa bẹ. Àdámsọ̀ Allah Azlam alábìnrin aṣọ ìgbẹ́ já ìlú ní mùsùlùmí náà bí àbúwálíkó wọ àǹfùsíkó wọ àdìsílẹ̀tì. Àdámsọ̀ Allah ní pé ẹ jagun ẹ bá wọn kẹfìrí jagun ẹ bá wọn tọ́ ọlọ́run ẹ bá wọn jagun
ẹja ẹfẹsi wọn bi amualikun pẹlu dúkìá yín ẹna wa anfusikun ẹmi yín ẹna wa alisinatikun ahọ́n yín ẹna gbogbo ọ̀nà tí yẹn máa ń fi bá wọn dájà nítorí wípé wọn fẹ́ tẹ ẹ̀sìn ọlọ́wọ́n bá rú wọn fẹ́ tẹ ẹ̀sìn ọlọ́wọ́n bá bọlẹ̀ ká bá wọn jà olúwa pàṣẹ rẹ̀ bẹ́ẹ̀ fún wa ẹni gbogbo àwọn nǹkan wọ̀nyí àti ìdáwà bá tẹ̀ fèrè jà ni àti ìdáwà máa ná nínú dúkìá wa kẹ́sì ọlọ́wọ́n bá lè máa ga ilé ìdáwà sí ti hàlù hàn gbogbo ẹ̀ pátá náà lọ́wọ́n bá fi bá wa sọ̀rọ̀ olúwaríwá já inú bí sẹ́mi ni ẹ gbìyànjú o ẹ jẹ́ kí ìjẹun sínú ọ̀dọ́ náà bá kó mọ bẹ́ẹ̀ náà dáná nìyí o bí ò bá ti ẹ̀ sáǹfà ni wípé bóyá afẹ́ bá àwọn kèfèrí jagun tá a sì nínú ìlú ìsìláàmù tá a ti máa fẹ́sì àwọn kèfèrí èèyàn ní bá àwọn kéto àwọn mùsùlùmí ìjàjẹmọ afẹ́ bá àwọn kèfèrí ìkọ̀túnjà rárá o eléyìí ò sì àgbọ́yé ẹ̀sìn ìsìláàmù ìlú kan tí ìsìláàmù ń bẹ nínú ẹ̀ tó lórí ìsìláàmù ń bẹ níbi ibẹ̀ tí ó pàṣẹ fún àwọn mùsùlùmí yẹn wípé ó yá àwọn kèfèrí tí wọn ò sún wọn sí nínú ìlú wa tí wọn ń di wọn dìsọ́ọ̀bù wa tí wọn fẹ́ máa fẹ̀sẹ̀ ọlọ́run bá gbọlẹ̀ ìrànwọ́ olórí ló pàṣẹ igi ẹ̀ lọ bá wọn lu ìjà àmọ́ nínú ìlú láàrin ara wa eléyìí ni mùsùlùmí ó máa bẹ kèfèrí ó máa bẹ erékàpọ̀ máa bẹ lórí ẹ̀sìn rẹ̀ a ní máa gbéjà lọ bá wọn eléyìí òkè ṣàgbọ́yé ìgbéjọ wa bá ti wá dáwọn kèfèrí bá ti kó mọ́ṣáláṣí ọ̀nà ti ní àwọn kèfèrí ó ní ká máa bá wọn jà àwa bẹ̀rẹ̀ sí ní yọ blow ti àwọn tí òsì mùsùlùmí níta gbangba àwa nílé fẹsẹ̀ lé wọn káàkiri ọ ní kí ló dé alágbọ́n ya kùrá nìyí torí kí wàá já ìlú ní sẹ́bí ni ẹ máa jagun sínú ọ̀dọ́ ẹ máa bá wọn kèfèrí jà eléyìí kọjá àgbọ́yé eléyìí ti islam tó ń kọ wa ohun tí ẹ̀sìn bá sọ fún wa yóò ṣàlàyé ẹ̀ ní ìbámugbó pọ̀ lọ́wọ́ ọba àti bá ní bisẹ́gi ni wọ́n ti ṣe fẹ́ wọ́n ṣàlàyé ẹ̀ fún wa sọ àgbọ́yé eléyìí nígbàtà bá ń bẹ nínú ìlú islam tá a sì ní olórí tó jẹ́ mùsùlùmí tí àbá láǹfààní eléyìí àwọn jihad tó kù nínú ọ̀nà tá a máa ti tí islam fi máa ta àwọn iṣẹ́ tá a máa ṣe tá a máa fi gbẹ́sẹ̀ ọlọ́wọ́n balẹ̀ lárugẹ eléyìí ni kò dọ̀ wẹ̀ nìkọ̀kan wa olùwà ń pa wá láṣẹ eléyìí pé làwọn ẹ̀dá kó tó fìlẹ̀ kó tẹ bá ṣe eléyìí ẹ̀yin ní ọjọ́ kan náà tí ó jèrè àṣẹ inú àwọn àṣìbá àbẹ̀lẹ̀ fàdà nínú àwọn ọ̀nà tí a fi ń jèrè wájú ọlọ́wọ́n pa ṣùgbọ́n àtàrà ò ní kéèyàn máa gbìyànjú fi jẹ́ ẹ̀kọ́ sí ojú ọ̀nà islam ọ̀nà wo lèmi náà fẹ́ gbà tó ṣe wípé èmi náà gbìyànjú nínú ìsìláàmù yìí èmi náà gbìyànjú pé ẹ̀sìn ọlọ́wọ́n bá wa ó ń ga àtọwọ́ tèmi náà bó o bá ṣe ọlọ́wọ́n bá níkápá kó ṣe nǹkan ara rẹ̀ o ṣùgbọ́n kó lè bá jẹ́ àǹfààní fáwọn iwájú ọlọ́wọ́n bá wa kó lè bá jẹ́ oyinle fún wọn jọ ọlọ́run ọlọ́wọ́n bá ṣùgbọ́n ó gbẹ̀ lámàrí yìí náà ó wá gbélé wa lọ́wọ́ wípé tí ẹ gbìyànjú sójọ́nà ọlọ́run abẹ́ ní gbìyànjú ẹ ṣe dada sójọ́nà ọlọ́run abẹ́ ní ṣe ẹ gbìyànjú kí ẹ̀sìn ọlọ́run bá máa lọ síwájú abẹ́ ní gbìyànjú ẹ àwọn tá a dúró bá kúrò lóko ọlọ́run bá ń dadúkọ wá ìgbé eléyìí ni ẹ ṣe bẹ́ẹ̀ o apá láṣẹ fún yín kẹ́ lè bá jèrè iwájú ọlọ́run bá ṣùgbọ́n lẹ́yìn bọ́ tọ́lọ́run bá tó ṣàlàyé fún wa nípa ìṣesí àwọn ìgbà kúrò lóko àti àwọn ìgbà tí wọ́n mọ̀ lóko ọlọ́run wá mú àwọn ìdá kejì inú àwọn tí wọ́n kì í ṣe mùsùlùmí liyaftabiu bihi min adhabi yawmi alqiyama ma tuqbila minhum wa lahum adhabun alim qul wa illa wa law anna tubase wipe awon to se kebiri solohun qul wa inna alladhina kafaru daraja wa to ya kebiri solohun awon ti won gboro won ba gbo ti won awon ti won lere je wa ju olohun ti won se ta ti jere wa ju olohun ti won si si je fun ere ti je wa ju olohun qul wa inna alladhina kafaru ara wa kebiri yi ti won law anna lahum ma fil ardi jami'a kani won ba ti e lo ká ní wọn lọ ní gbogbo tí ń bẹ lórí ilẹ̀ yìí wọn bá ní kápá orí ilẹ̀ yìí gbogbo bílẹ̀ yìí ṣe tó àwọn náà wá ní kókókó góòdù tó kún fún pàdákà àwọn náà wá ní ìkápá wọn ní wá ń bẹ wà mí sinapu máa wọn tún wá ní irú rẹ míì kó wá jẹjọgùn àwọn kẹfẹ yóò kọ ní kápá orí ilẹ̀ yìí náà ṣùgbọ́n láwọn bá ní ká ní wípé gbogbo tí ń bẹ lórí ilẹ̀ yìí nínú àwọn adúwáṣerú rẹ míì jọ́bù rẹ àtúnṣe fún wọn kó máa jẹ titi wọn àwa ní nǹkan yìí lọ́pọ̀ yanturu lìyàtọ̀ lómi mi ní abábí ọmọ ìlú kẹyà ó wà ní ọmọ ìrìnkì àmọ́ wọn wá fẹ́ lo nǹkan yìí láti fi dínà fúnra wọn níbi ìyá ọlọ́run wọn fẹ́ lo nǹkan yìí láti fi bẹ́ẹ̀bù ara wọn kúrò níbi ìyá ọlọ́run wọn fẹ́ lo nǹkan wọ̀nyí láti fi dínà ìyá ọlọ́run bá fúnra wọn pẹ́ẹ́lú à nípa àkọ́kọ́ lọ́wọ́ wọn kò ní gbáàyè tí yẹn máa ń ṣe ìdídà
àìdí ẹ̀sìn lè fi nǹkan kan tó ní tó lè fi ra nǹkan ayé mọ. Àwọn mẹ́rin ni àwọn jẹ́jọ́ ìgbàgbọ́ òdodo ẹ̀mọ́ bọ́lọ́wọ́ bá sùpárẹ̀ wà dáadáa. Ọlọ́run bá ní òun ti ra ẹ̀mí àwọn olùgbàgbọ́ òdodo. Olúwa ní àwọn tí wọ́n ta ẹ̀mí wọn bọ́lọ́wọ́ bá nítorí àlùjáná. Àwọn mùsùlùmí ẹ ò jẹ́ àlùjá làwọn bá sọ́tọ́ sí. Àwọn mùsùlùmí lẹ́yìn oṣù ọlọ́run wọn lọ bá wọn kẹfẹ́rí jà wọn lọ jagun àwọn tí wọ́n kú sójú ogun. Kódà wọ́n ní èèyàn ò ní gbọ́dọ̀ kú rẹ̀ kí ẹ̀wọ́ má bà. Àwọn sọ̀hábà wọ́n ń gbọ́ ẹjọ́ ọkú wọn báyìí tí arábìnrin sọjọ́ ọkú wọn fún wọn wọ́n sì tún ní sùn. Wọ́n sọjọ́ ọkú wọn fún wọn kó ipá nábì yẹ sáwọ̀ pẹ̀lú kó fi lọ́jọ́ ọkú wọn. Nígbà tó ń lọ sójú ogun arábìnrin sọ̀lá àṣàlá arábìnrin lẹ́gbẹ́jà ìwọ eléyìí ni kó máa jẹ́ olórí. Tí a bá wá lójú ogun bábá ti wá palágbájá kí lágbájá ó ti kéde kó gbà sí a. Tá a bá ti wá palágbájá yìí kí lágbájá eléyìí lọ́wọ́ gbà sí a. Ẹlẹ́bi wá gba ọkọ̀ àwọn mẹ́ta. Pé tí a bá wá pẹ́ ní kẹta yóò ẹni tẹ́yìn mùsùlùmí ẹni tẹ́ ẹ bá wá láàrin ẹ̀fìsọ lórí inú yín gbàdọ̀ ó yẹ mọ́ lọ. Ẹni tẹ́ lọ́fìsọ lórí olórí tẹ́ fìsọ lórí ni kò sí kó ló máa gbá bá kí ìfẹ́ta kó ló máa ṣe o sláìtà kó ló máa gbá wá bí. Wọ́n wá tẹ́ máa ti pa ẹ́ ẹni kan fún àṣẹ afẹ́ ní kejì. Ṣé kò ní máa ṣeun lágbẹ́ ẹgbẹ́ ẹ máa bọ̀ wọ́n tẹ́ máa ti pa mí. Tẹ́ máa pa mí má pa mí mì mọ̀ni kò ní wálé má fa. Ó ń gbogbo tó mọ̀ ní màtí lọ náà mọ̀ nìyẹn. Àwọn mẹ́ẹ̀ẹ́dá náà fi yàn ẹjẹ́ máa pé àwọn mẹ́ẹ̀ẹ́dá náà ni wọ́n sì fún ìgbòho àwọn olóòótọ́. Ẹni àkọ́kọ́ kú ẹni kejì mọ̀ pé wọ́n tẹ́ bá ti palágbájá ẹlẹ́mìí lọ́kàn ó sì gbà sí à. Òun náà ti gbọ́ kó tó kú ọ̀lẹ́ pé tó bá ti pa òun náà ẹnì kẹta tó kú rè wọn ò sí họ. Àwọn mẹ́ẹ̀ẹ́dá tún lo ogun ni àwọn tó gbọ́dọ̀ kú wọn tó sì tún ní sóńbẹ́. Olúwa ní wọ́n ra ẹ̀ ọ́ta ẹ̀mí wọn ní fọ́lọ́wọ́ bá bí ánìlẹ̀lá wọn lè jáde bọ́lá bá wà ra àtọ́lọ́wọ́ èèyàn kí ọlọ́wọ́ bìnrin ṣàfù yàn bàbá sàrà yà á máa sanwó ni. Àwọn ọmọ òdòdó ti wá ta ẹ̀mí wọn nígbà tí wọ́n bẹ láyé fọ́lọ́ ọlọ́ọ̀ni ìjáàbí ìsòwò owó ń ta àràwọ̀ wọn orí àlùjọ náà àlùjọ náà làwọn ọlọ́wọ́ bọ́ fi ìsòwò ẹ̀sán fún wọn. Ẹgbẹ́ gbogbo ẹnikẹ́ni tó náà bá ń gbìyànjú láyé ní mùsùlùmí gbogbo ń ta ní tá à ṣe gbìyànjú yẹn ni à ń ta ń ta níyẹn ní fọ́lọ́ ní tá ń ta fọ́lọ́ ọba yẹn ni a máa gba owó yẹn padà torí fọ́lọ́ ọba ò ní jẹ wá gbé kò ní jẹ wá gbé gbogbo tó bá wá sí dáadáa ni à ń tà á ni bí ẹ bá ti fi tajà bó yẹ kó gbowó olùkọ́ gbogbo ara bí gbogbo ara wà á gbowó ń tà tà ó dá dúkìá wọn. Olúwa ní àwọn olùgbàgbọ́ òdodo ní tí wọ́n tà fọ́lọ́ ẹ̀mí wọn ni gbogbo dúkìá wọn tí wọ́n tà fọ́lọ́ pẹ̀tẹ́ wọn lé ayé yẹn ni. Wọ́n wọ pé kínní yìí à ó yẹ kó lè bẹ́nẹ́fìtì mi wọn àwọn yẹn wò ẹ̀mí yìí à ẹ̀bá sì ṣe fún ṣe ó lẹ́ran kò lẹ́ran òun sì ṣe òun sì ń bá lè jẹ wọ́n sì wá mú ẹ̀mí wọn ni wọ́n tà fọ́lọ́ wọn bá wọ́n fi ẹ̀mí wọn lẹ̀ fọ́lọ́ wọn bá. Olúwa ní àlùjọ náà ṣe fún wọn ẹ wá láwọn kẹfẹ́rí iná lẹ́bí iná kàbà ṣe wá láwọn kẹfẹ́rí yẹn àwọn ọ̀bẹ náà ọ̀fẹ́ ta ẹ̀mí ara wọn láyé àwọn òṣè tó láti tẹ̀mí ara wọn lẹ̀ fọ́lọ́ láti fi ṣe olóore lẹ̀ fọ́lọ́ láti fi ìmánì lẹ̀ fọ́lọ́ kí wọ́n ta ẹ̀mí wọn fọ́lọ́ wọn láwọn ò lè ṣe. Olúwa yìí tó bá wá ní gbogbo ní ayé yìí wà mí ti dàbò wọn à ohun tó ti wá ní ó kọjá ní ayé yìí ó tún ní dọ́bù rẹ̀ nìyẹn kọjú bí mi ní ọgá mi ọmọ kẹyà wọn lè kìí àmọ wọn wá fẹ́ lo nǹkan yẹn láti kìí àmọ gbọ́dọ̀ níta wọn níyì bẹ́ẹ̀ wọlé ayé yìí kò dà wọ́n fi ilẹ̀ kẹ́ẹ́ káwọn fi wá gba àlùjọ náà wájú ọlọ́run. Olúwa ni máa tún kó pínlẹ̀ mi nìyẹn à ní gbàlọ́wọ́ wọn kò sáyè ìwé mọ́ o àfàdé ò sí mọ́ o à ní gbàlọ́wọ́ wọn o wà lọ́ fún àgbàbọ́n àlè ìyá ẹlẹ́ta ẹ̀rọ yóò máa jẹ tuntun ìyá ẹlẹ́ta ẹ̀rọ yóò jẹ tuntun àti tí èèyàn kò sí bá ṣe fẹ́ wọ́n láyé àbí ká ṣe tẹ́lẹ̀ ìyá a sì sacrifice a fi nǹkan kan dẹ̀ láti rí nǹkan kan yìí nǹkan kan náà máa ṣe gbìyànjú àlùjọ náà ọlọ́wọ́ bá ò kì í sọ̀fẹ́ ọ̀fẹ́ ní ìgbàlà àwọn tó sọ bẹ́ẹ̀ ń tàn wọ́n jẹ yìí àwọn tí wọ́n gbà wọ́n yẹn gbọ́ ọ̀fẹ́ ní ìgbàlà nígbà tí wọ́n dé wọ́n mọ̀ padà ń gbọ́ owó ìgbà owó ìdá mẹ́wàá ọ̀fẹ́ ní ìgbàlà owó oṣù rẹ̀ wọ́n mọ̀ padà mọ́ dá mẹ́wàá tó mọ̀ mọ́ kó wà ọlọ́wọ́ sì ní ìdí èsì àwọn èèyàn náà ni wọ́n jókòó tì wọ́n ṣe kíni ni wọ́n fi sáré ṣùgbọ́n ọ̀fẹ́ kọ́ ni tọ́lọ́wọ́ bá ká mọ́ wulẹ̀ tara wa àlùjáwà tọ́lọ́wọ́ bá yẹ sọ ọ̀fẹ́ olùwárí lájà náà lò lè gbé rọ̀ àdá tó ń fi kó ní mọ́ tó yẹ olùwà sọ pé gbélé ni wípé ẹ retí ìyára wa ju ọlọ́run o àlùjọ náà ọlọ́wọ́ bá tí gbogbo yín retí tí gbogbo mùsùlùmí rò kan káàrí àlùjọ náà ọlọ́wọ́ bá yẹ káàrí àlùjọ náà ọlọ́wọ́ bá wọ̀ olùwárí lájà náà lò lè gbé rọ̀ dáadáa yẹn ni ẹ retí
ata to fi ku mimma tuhibbu aina ma nani o e ma nani o e ma se bi adun yo ibi adun yen ma bi kan yen fun yin o te ba se gbe te ba kawo agena atakete si yin ni o ile lo ba subhanahu wa ta'ala bi je ka ma wi pe awon gba ko rodo agbodo fi sokan wa wi pe kati ri dada wa do olohun ama sacrifice ama temi wale ko olohun ba ni duki awon ta anya ma file ni nita nem sala sala nta wa sahaba bi ko tuti ya o kile ga lu ko ni do bi je re ja le bayi o to olohun ba se le o awon eyan awon abubakri won ko bo ti won ni won ko le won wa be lowo won pe kilo fi kale fa ma ra le ni o ni mo fo olohun ati se mo fi kale fun be yo ba ni mo ni to le keyan to le fi to ni le o ma ru da to ni o da meji awon mi ni ti won ni won da meta won ku da ko wa bi mo ni e ni ba se wa to o na da je je ohun lo wa ba le pe gbogbo awon so wa ba ku won se gbe lu to ola to gbogbo mo ni igbiyanju mo tura won lo na na fi tura won wa go olohun ba gbogbo awon so wa ba ko se ni kan to se to abubakri ninu gbogbo won ola e ko se to abubakri mo ti wa go olohun taye pare eni kan ti o lo lata abubakri mo ko si mo afdalun nas ala wadi al amr ba'da al anbiya abu bakr siddiq en to lo re ti ninu gbogbo awon ton fese tele lori le ninu gbogbo awon to je eyan to ti wa ti poda ma wa leyin gbogbo awon nabi olohun ta ba je awon nabi olohun ba tan en o kan nu won ala abu bakr bi to se ni ta ba lo le wo o fe be re le o fi duki are le tori pe o gbo aye bi pe eyan ti le ri ti fe wa ju olohun ata to fi ku mi ma to hebu àwọn náà bá ṣe gbìyànjú ni ká torí dada wájú ọlọ́run bá a bá ṣe wọ́n ti gbìyànjú tó òun náà làwa náà ṣe rí tó níwájú ọlọ́run bá a bá ṣe ṣe mọ náà láà ṣe rí mọ níwájú ọlọ́run bàbá sùkúrú àdàwọ̀ tààlà tó ní gbọ́rọ̀ ẹ dàbí ọ̀rọ̀ àjọ ni yálàjọ wọn wá ẹnìkan dájú ọdẹ ni lójoojúmọ́ ẹnìkan dájú wàsówàsó olójúkú ọdẹ ẹrúsọ wa parí alájọ wájú fẹ kó fẹ sanwó ó wá dé ìwọ ayé ẹrúsọ ọdẹ olùwọ́ tá kó fún olùwàsówàsó náà wá ní àwọn tèmi náà ẹjọ́ tó yí ẹjọ́ ṣe tó yí wọ́n sọ pé àdúgbàjẹ́ ìgbàwó tó dá tó yí wàsówàsó ló dá ó ti níye nàbà kàtà ti wọ́n rẹ̀ minus one alájọ ọgbọ̀n kan táyì tó kù ìwọlé omi wàsówàsó ni wọ́n sì fún ọ ni ọ̀rẹ́ tó dájú ẹjú tó dúdú ọgbẹ̀ tó dá bàdá kàtà wọ́n ọ̀rẹ́ alájọ ọgbọ̀n kan táyì dúdú ọgbẹ̀ ó ní títí ẹ̀ ó lè fi dúdú ọgbẹ̀ náírà ó lè fún wàsówàsó ẹnìkan wá kó ẹgbẹ́rún jẹ́ náà fìdá ọ̀sán bẹ́ẹ̀ yìí tó ga jù náà jẹ́ náà bá láwọn kan wọ̀ lórí ẹgbẹ́ mi náà tẹ̀lé wọn ṣé tẹ́tẹ́ nìyẹn ṣe ni wọ́n náà ṣe ṣé tẹ́tẹ́ nìyẹn dá olùwọ́ náà dá ni ṣé tẹ́tẹ́ nìyẹn ṣe ṣé tẹ́tẹ́ nìyẹn náà ṣe ni ẹ lọ́wọ́ bá sùpánù wà dáadáa fi ṣokúta òfin jẹ́ kóyé wa ẹsẹ̀ gbìyànjú ọ ẹ gbìyànjú kọ́lá lè kìí ámà tí ó gbókè fèrè bá kó sẹ́dá lè kìí ámà gbogbo sí olóore tí kẹfèrè bá kú dọ̀hún kò sígbè kankan fún ẹ̀hún kẹfèrè lè kìí ámà kí kẹfèrè kan wá dá lè kìí ámà kó ní àwọn olóyè lọ́mọ́ká láì máa yé òun máa ń bá àwọn mùsùlùmí gbà wẹ̀ òun máa ń ṣe dáadáa fáwọn èèyàn òun máa ń bó àwọn èèyàn àwọn aláìní òun máa ń ṣe dáadáa fún wọn ọmọ káre káre lásán ọ̀rọ̀ rẹ̀ jẹ́ láti kìí ámà máa tún kó bèrè àbílẹ̀ olúwa ò ní gbà lọ́wọ́ wọn kò sí náà ọmọ àlùjọ náà tẹ̀tọ́ májẹ̀mú ní ìyá kìí ṣe ọlọ́run ọgbọ̀n ògbógún ẹ̀mú gbàdúrà láyé kò wá sí tó lè gbé ọlọ́run kìí ámà ọlọ́run wà wọ̀ díẹ̀ wọ́n láwọn máa bá wọn àyè olúwa ní ìyẹ́lẹ́ta ẹ̀rọ yóò máa dẹ́ta òkè fèrè o bá yorì ìlú ọ̀nà àyà kúrú ju omi ní ha olúwa ní wọ́n máa wá gbìyànjú yorì ìlú ọ̀nà àyà kúrú ju omi ní ha tó bá dínà ní ìgbà máa tó bá rí iná ọlọ́run ọba yẹ wọ́n máa wá ṣe gbìyànjú yóò máa wù wọ́n láti tẹ̀lé kóyún náà yẹn wọ́n máa rí ìgbàlódé àwọn olùgbàgbọ́ òdodo ń jẹ nínú àlùjọ náà àwọn náà wà bẹ jẹ́ kúrò nínú náà olúwa ní ha yorì ìlú ọ̀nà àyà kúrú ju omi ní ha wà máa wọn bí kọ́ rí jí náà mi ní ha olúwa ní wọn ní jáde o wọn ní jáde àwọn bèbè ní tó bá ti kọ́ bẹ̀ máa ra sí tẹ̀lé ní o wà láwọn àgbà gbogbo kí ìyà tó máa ń dúró ti ní tí èéfì nílẹ̀ ọlọ́run bá láti pèsè ẹ̀ka lè fún un bí ìgbéra tí èéfì nílẹ̀ bí ti máa ń jẹ́ta àwọn tó bá sì lọ ọlọ́run ọba tó gbìyànjú wájú ọlọ́run ọba sùpánù wájú ara nínú ọgbà lójú ẹ̀nà tí ó máa bẹ pẹ̀lú wọn láàdà fọ́pọ̀ ẹ̀ àtàwọn wọn níyẹ̀ lára àdẹ́ra ìdẹ́ra náà níyẹ̀ lára wọn náà bẹ́ẹ̀ làwọn tó bá jẹ́ kẹfẹ̀ẹ́rí náà àwọn náà níyẹ̀ lára ìyá ọlọ́run ọba ìyá ọlọ́run ọba náà níyẹ̀ lára tiwọn náà wọ́n jọ wà pápọ̀ ni 5 and 6 làwọn méjèèjì ó jẹ máa jẹ́ ìjọba sún sí lèmi náà sún sí
ibe ba lo ba iya nbe nbe to ba sun bi iya mi gbogbo ara ti ba nbe o wa ti adajo nbe nitori pe ko si dada wa gbadun pe ni aye eleyi ni o je ona tolorun ba subhanahu wa ta'ala fi pe ni kaluku wa ka je en ti o gbagbo yesi olorun ba ta si mo pe ta ba se a se be ni ka ko ya ara wa la se fun ara la se fun a si gba nkan wa ni wa ni wa ju olorun ba subhanahu wa ta'ala gbogbo ara to ba ni pa bi le gbiyanju si bi esan olorun ba tolorun ba nko wa si wa jayi bu fi se bi le o je wa ni kokan kakiyan bi se yo jelo won ba subhanahu wa ta'ala ta ba gbiyan du ni oruko won ni pare la la won ni re oruko won ni pare to ba da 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 ta ba ko laye lani ki yamo oruko won ni pare la la won malaika oruko won ni pare won ma wa ba ina won ga da lele ina won to gbiyan bi se jelo jelo won ba subhanahu wa ta'ala o lele yi abi allah subhanahu wa ta'ala an yarzuqana dhalik ko la ko so ko do gun won a emi ki yan ma bi gbiyan du se esi won ba subhanahu wa ta'ala a ko la ko ni gbe ni ka du ibi ati wa nse gbiyan bi a ta ba se ara ni mo ba da se na abi lo ba subhanahu wa ta'ala ko lo ko ni jogun ale kure bi be fun wa in ta nse ni ta ba fi we ko ti to kankan in ta nse ta ba ti fi we ta ma ni re ko ti si wa du lo a se kankan o abi ta na gbiyan bi ko da ka tu tesi wa ju si ka tu tesi wa ju si awon to si wa ka tu mura si inawo wa ka tu mura si ibada wa ka tu mura si imani wa ka mura si isolore wa tamura si gbogbo awon eleyi o je awon ona eleyi ti o fi ma jere iwaju olorun ba subhanahu wa ta'ala ambe allah subhanahu wa ta'ala kula ko jogo en kalu ko ko ma se wa loka ninu awon kefiri ti o da le kiyama ti gbo ti ba ko de ti o ni wulo fun won ko si wa na awon muslimi ti o pe isolore lo po lowo won ati igbagbo ti olorun ba mi gbase lowo eja kula ko jogo en bismillah salatu wassalam ala rasulillahi wa ba'd arba fu allah subhanahu wa ta'ala atara alaykum bi kafi fana ba muhammad sallallahu alaihi wasallam arini ba mu sha wa aya tara wa subhanahu wa ta'ala tara wa bati insha allah yifuma nipa mu fi ati awon nkan to mu fe atale ni kanu ninu suratul maida ni aya 38 lu ati asiwaju ulwali wasariqu wasariqa faqtahu aydiyahuma jazaa'an bima kasaba nakala min Allah wallahu azizun hakim ulwali wasariqu wasariqa ulwali gbogbo eni gani to ba fi le je eni ti jale o le lokunrin wasariqa ati o le lobirin ulwali awon mejeji ni faqtahu aydiyahuma labe ofi esi olohun owo teni na bi ji nko ni nkan ni oluwa ni ege faktoro aidiya ma oluwa ni eso de es es ege owo nkuro ege owo owo yen ni ko le ba ja nfani fun ti o ba se owo nbe mo ni le da fani ati ji nkan mo oluwa ni pasta asari ko asari pa wa jo bi ni na ohun na lo ba ja ni oluwa ni ege lowo faktoro aidiya ma ege owo mejeji an ya pa won o wọ́n ni ẹpa wọn òfin ọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala kò ní apẹ̀lú ọba jalè àwọn èèyàn yára wà máa kan wá pé ìlú kan gbogbogbò àwọn aláàdì kò wá gbé búrẹ́dì búrẹ́dì 400 kò wá gbé búrẹ́dì ẹ ìwọ nínú tààtọ̀ yìí ó yẹ sọtẹ́yà sí lọ́rùn abájáde ọ̀sùn lórí 400 naira bẹ̀rẹ̀ ẹ̀hẹ́rẹ́ àti tàbí òfin ọlọ́run àbọ̀ ọ̀pá o olúwa ní àwọn tó bá jalè olúwa ò gbé ìdájọ́ kẹ́ pa wọ́n lé wọn lórí olúwa ní pàtàkì ayẹyẹ ọmọ olúwa ní àṣẹ látọ̀dọ̀ ọlọ́run òfin ọlọ́run ní gbé ẹgbẹ́ wọn lọ́wọ́ jaza amima kasaba kó máa jẹ́ ẹ̀sán fún táwọn méjèèjì ṣe àti pé tí wọ́n fi ṣe irinṣẹ́ tí wọ́n fi dín nǹkan yẹn òun náà lọ́wọ́ irinṣẹ́ yẹn náà la fẹ́ kẹ́ ẹ̀ mú kúrò níbi wọn náà máa ń gé lọ́rùn ọwọ́ ẹni tó bá jalè tí wọ́n máa gé tìjìkájìjìkájì ẹyọ gbogbo ẹ̀kọ́ ń bẹ̀ àbí wọn gé mílẹ̀ lè gbére fún akọ níbi ìwọ ìkópa eléyìí tá a mọ ọwọ́ wa dé níbi ìjàmbá sáré wa àbí wọn gé dé àdúgbò ọrùn ọwọ́ àbí ọmọ ká òun ni wọn gé kúrò ní lẹ́bí òfin ẹ̀sìn ọlọ́run ẹni tó bá jalè tó bá bẹ nínú ìlú ẹ̀sìn táwọn olórí tí wọ́n ti ń lo òfin ẹ̀sìn ọlọ́run ọrùn ọwọ́ ni wọ́n máa ń gé o ẹnikẹ́ni tó bá jalè ó lè dọ́kùnrin nínú ìjọbìnrin olùwà ni torí pé tábà wà wọ ẹ̀rí ayà yìí ọkùnrin náà kọ́ dárúkọ torí pé ká jalè ọ̀dọ̀ ọkùnrin ni mo ti wà ọkùnrin jalè tó lórí lọ
o le jija o ko do ko do bere lo fini wasariku wasariku bo do me so pa jina o bere lo ko daru ko lo ni wasaniatu wasani e tu ba se jina lo bere ati lo ku ni ko ri pe ni bi be yen ni ko ko ba ti e be se jina abi ti o ba fe se jina o bi ni lojo rorun awon bere ni ko ba se polowo re si o lo ma je ta wa ko ni na se kini ko ri won na ko ta na lesi and you need to tell them na to say pe ah nigba to bi ni wa polo ah kini yo pe bo ma de be o won ti pe won ti polowo fun o na ma ko ri si de olorun ko so si na o da ko be ko to da ko ko nba de ro le o de awa ko ni ye o ko ni jale olorun ko bi to ko ni pe wasariku ta jale da ko izi asa ma boyawo ama bo mo e ma ko le lo le na bi po ye mo da po ni gbogbo ona dawo yan tori e ninu ti o to kan ti won pe meki ti won bi ndaran sira won lorun na ti pa ma mu nkan ti ese to won okunrin ni mo npo si lodo re lobirin lo oluwa ni wasari okunrin ni bo wa jale be wasari mo atobirin to na wa tele mo o na wa jale faqtahu aydiyama oluwa ni ejo won mi yeji lowo e ti won lorun owo ko ma je jaza ambi ma kasaba ko ma je esan fun nkan ta won mi yeji si na kana min allah eleyini ofi lagodo olorun ba subhanahu wa ta'ala wallahu azizul hakim ari olorun ba wa aziz oba bi yi ni o azizun olorun ba ba bi yi ni olorun ba ba se idajo kan oye nbe nbe bakana hakimun oba do pe olorun prison olorun ba ti gbe ko ti wo le yadi munasib le sarqa ka jale ke yan wa gbe owo yen o do ba pelu ole jija hikma nbe bi be oye nbe mi be alima man alima wa jaila man jaila eni to ba ronu si dada yo mo wi ga fa ni nbe ni bi to lowo ba ti ni ke je lowo te na lowo ba o ni ko pa to ma ba ni anfani ka ma pa nbe sugba anfani ko je lowo ko nbe ko ni to eleyi na lowo ba subhanahu wa ta'ala o gbe jo ikale be ni o fi en si wa de o fi en si de ko wa gbogbo idajo kankan ni islam o lo lowo fi si je yan ba wa jale ti o gbo ti yan ba ji na na ma gi yan lowo si ni rara o ti gbo ti yan ba ji o na ma gi yan lowo si o fi esi wa de wa o wa salaye fun wa ninu sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam to be pe a le da qur'ani ni kan lo lai ma lo sunna eni ba ni aro sunna ko e ba di sa nabi le ki na fi le 90% islam lo ka bi le yen 90% islam o be ka bi le yen ti gbo gbo nja ma mu ni ma ni be esi wa bi qur'ani ba ti so oyo kan bayi gbogbo alaye mewa to ku ta ma gboye ninu sunna lati mari ki na ma wa ti yan ba di 100 naira sa ma gi lowo ka be du aya qur'ani yi ton bolo ti o ka na qur'ani ba be lo be yan ba di wa so a gi lowo be yan ba di 20 naira wo gi lowo ko e so pe owo ti won na mo bi ga won na mo ko bo ojo won boji sa ko won na sa ni to ba pa yan qur'ani ba be lo wo gi lowo amo nu sunna lati wa ri pe dara o owo ti won ba ji ti won bi ge yan lowo o ni to gboro de ninu e ni wi pe ki lo won yan what o ni to gboro what an sallallahu alaihi wasallam ke ka to de ki yan lowo afi ki nkan te yan ba ji ko won ti won pe ni rubu dina rubu ko dina 1/4 of dina amo wa lo mo e lori dina wo yo kan te ba nta dina wo yo kan la ko biwe dina do dina wo yo kan no wo do ti won ma na ta ma si dina ninu gold to ba wo 100,000 la ko juwe awa ka ni kini 1/4 re that is 25,000 dina 25,000 le yan le ji to ba gbe dina ko ba jo 100,000 25,000 upward le yan le ji ta to le gbe lowo ti yan ba wa ji less than 25,000 naira o tun se ko bo sinu ti won de ni owo alaye le mo lati ri inu sunna le ko muhammad baka na inu sunna nabi sallallahu alaihi wasallam o lati ri ri de ti eyan ba jale ti iwo ni won ge ta ba fe lo aya qur'an yi eyan yi lati ge tori pe owo ni gbogbo lati ori omo ka de ayin owo lo ko re owo gbogbo e amo sunna lo ni gbara ra o ibi a ti ge ni kini o oro owo baka na inu sunna le ko muhammad sallallahu alaihi wasallam o le ka mo wi pe ohun ti eyan ba ma ji ka ma ma fi ge lowo o gboro je pe nkan yen ni la subu atafihi ko gboro si ru dumbe ko gboro si ru dumbe bi anna al ududa tudra bi shubhat to ni pe nkan ge eyan lowo ka fi ya ge eyan
ni ma fi ya geyan ti ru ba ti wa nibe labe o fese olohun iye lo ko te pe ta ba wa ri olori ilu ko lori ilu wa governor lo je ni councilor lo je ni chairman lo je ni president lo je o wa ko won je o ko million billions je sa ba je lowo won ni je lowo won ki nge won lowo fa fi isubu wa iruju wa nu e tori owo yen ni owo ti jọba ba ko je ki se npe imaran pe sabun ni ko owo je o tori pe ale ma ti so dele ke mo ni je ah won ti adugbo le ni won lawon jọba le mo ko owo je alawon le bale mo ale le mo ko owo je ki ke ta so pa yen o ko da ka won jọba mo ko owo je o be ka gbe lati be eyin jọba ka won jọba mo ko owo je ko da o nke ta si o da o won le ri bi mo lọwọ ba o ko da la lọwọ ti wo ko mo àwọn tí wọ́n bá ìjọba bá jẹ tó bá kówó jẹ tí wọ́n máa ń gbé ìjọba lọ́wọ́ ni wọ́n yóò yá bọ́sí mi mr president owó tẹ ẹgbó jẹ ó ti wọ rúgbò òdì náà ẹgbẹ́ wọn sì ní káàkiri wọn kí n gbé wọn ní kéwò owó tó kó jẹ yẹn ni ó ti ní probability nínú ìrúgbù ti wà nínú ẹ jákàlà fi ní ti máa fẹ́ ìjà jákàlà lè ti máa fi ṣe ẹn bákàlà lè sì ní láàbù tẹ́lí tí ìrúgbù bá ti máa wọ owo na lowo nu owo omo re mo wo nu owo yawo re mo wo nu owo owo awon yen awon eniyan de ni e to ni ko hun owo yen ti wa de popo mo owo ti awa ara aduto ku urugu ti wa wa nbe islam ni ru eyan mo ki nge yan lowo ama eni to ba lo ti owo individual eyan kan ko si ru duwa kan be owo olowo ti eyan ba lo ti na do fe si olohun mo ma nge yan lowo le lori eleyi ni awon alaye ti sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam be ya to gbogbo wa àtọ́bá sí ìlọ́tọ́ bá sí ń bọ̀ wá agbókùnrin ọmọ wa lọ́la ká ẹwà wípé ìsìláàmù tá ń ṣe yìí a lè rí iṣẹ́ o láì lo sunna nabi o láì lo ọ̀rọ̀ nabi wa muhammad sallallahu alaihi wasallam a lè rí iṣẹ́ mọ́tò ara rẹ̀ jẹ́ o káàkiri ẹgbẹ́ ẹfẹ ẹfàdí sílẹ̀ ẹfàdí nabi lẹ̀ wọ́n ní ẹfẹ ìsìláàmù lẹ̀ lọ́sọ̀ yẹn o torí gbogbo tá a mọ̀ sọ nínú ìwádìí kùránì pé kútùbà ní káwọn kọ́ máa ṣe ká tó gbé òkúrò onígímọ̀ kò sínú kùránì bíbù láti nínú sunna nàbì ẹ̀nàbì ló yẹjú ẹ̀ fún wa ibi a sì mọ̀ ẹ́ sí ẹni ẹni kó o sọ́kọ̀ kọ́ kí wọn níjọ jímọ̀ kó tó wá sí kútùbà láì jẹ́ kùránì lè sọ bẹ́ẹ̀ sáwọn ní kùránì nìkan lálò àìlò sunna nàbì a sì nǹkan míì kí o sẹ́sẹ̀ sinna so sunna nàbì yẹn ni a dì mọ́wọ́ báyìí adi mọwọ kò ṣeé ṣe o islam ò ṣeé ṣe láì ṣe sunna láì ṣe sunna abẹ tara wa jẹ nìyẹn ó pọ zakayi yọ kò sálàyé inú àdúgbò náà látò kéde bẹ èrò lè yàn máa ń ní kí yàn fi ọ̀sà kò sínú kúránì o kàlámọ ẹ tí yàn máa ní ọdún mélòó ni nǹkan yẹn máa tó lọ́wọ́ èèyàn kí yàn tó lè ọ̀sà kò sínú kúránì o nínú sunna ní bẹ bẹẹ ni gbogbo ẹ alámọ̀rí ẹ̀sìn máa pàwádà bọ́lá wọn bá ṣe ń yanjú ẹ ó ti máa ń múyàn bá díẹ̀ fún wa ó ní ẹ lọ́ọ́ lè máa gbọ́ ìwé rẹ̀ bàdàbí ẹ lọ́ọ́ máa gbọ́ ìwé rẹ̀ bàdàbí ọlọ́wọ́ wọn bẹ fún wa lẹ́sùkúsì ife ẹ kẹrù ànábì ọlọ́wọ́ bá ti darí ẹ̀kọ́dà sí wa fún wa fi yíyá àbí kẹrù ànábì bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ tẹ̀ nítorí bá ṣẹlẹ̀ dánúgbẹ́ gbọ́ inú kùránì nìkan mo ti fẹ́ kó bá mi mú mọ́ mo máa sọ̀rọ̀ ànábì o inú kùránì nìkan ṣé ìwò tí wọ́n kí ó wà ní kùránì nìkan ló wà ní mo lọ́n ti dákọ̀ sùkúì àṣùbà inú kùránì zúrì mo lọ́n ti dákọ̀ inú kùránì asiri ọlọ́run dá ọkọ rẹ̀ mọ́gúbì kò dákọ̀ mọ́gúbì ìṣáì kò dákọ̀ ìṣáì ní bá ti rí inú sunna tó bá jẹ́ kí ni aka ẹ̀yẹ kó tán ọ jẹ pẹ̀lú pé kùránì sẹ́kúrítì nìkan kùránì ẹ̀dọ́ wà lóàlù kùránì tẹ́gbẹ́ jáwé mùsùlùmí tàbí mọ́tàn ara wa jẹ́ nìyẹn tẹ́gbẹ́ bẹ́ẹ̀ kiri kan ẹjọ́ àfà ẹ mọ́ bínú o ẹjọ́ ẹṣọ́ ní kùránì nínú kùránì nínú kùránì àwọn àdó kó ti yẹn nìkan pé nu kùránì kan láti gbọdọ̀ ní nǹkan tàbí wa ẹ̀rí wa ó ń bẹ nu kùránì àti inú kéde inú sunna bí islam náà ṣe gbé kalẹ̀ nìyẹn ọba mọ̀ pọ̀ fẹ́ sunna bẹ́ẹ̀ kò mọ́ sí islam tó bá jọ fẹ́ sunna bẹ́ẹ̀ kò mọ́ sí islam àwọn kọ́kọ́ fẹ́ sí islam yìí wá sí sunna o bí yẹn bá wá tẹ̀ra rẹ̀ jẹ́ pé ẹbí mi wá sí ọmú mi wàlá ìwé sẹ́jú òmò lọ́wọ́ àmọ́ lọ́wọ́ bá sọ fáwọn àtàlọ́ òun o torí pé tó lọ́wọ́ bá dúkàlẹ̀ ó ti yàtọ̀ yìí eléyìí kọjọ pé gbogbo tá a bá sọ nínú ẹ̀sìn islam a máa rí àlàyé inú kí ni inú sunna ẹ wọ ọjọ́ lọ́wọ́ bá sọ fún wa nípa ìdájọ́ tó ń bẹ fáwọn ọdún bá jáde ọlọ́run tó fẹ́ dí wọn lọ́wọ́ ọlọ́run sì dágẹ́ àwọn àlàyé tó kù ọlọ́run wá ṣe ọlọ́run kú ọlọ́run bá ó ń bọ̀rọ̀ mí lọ fún wa
Assalamualaikum warahmatullahi wabarakatuh.